glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere. People of God, good day to you in the name of Jesus Christ. I am calling you to always, I say, always wash Sebi Oba Royal TV on Star Time. I repeat, always watch Sebi Oba Royal TV on Star Time. You are not watching it, you are not watching anything. I am telling you, you want to be great, you want to be blessed, you want your life to change for better. Watch Sebi Oba Royal TV on Star Time. Always. Baba Kusheo Baba Ajaga Babylon wo Ajaga Babylon iti wo Ajaga Babylon wo lule Ajaga Babylon wo pata pata. It's a privilege for you when you watch Baba Sebi Oba on Royal TV on Star Time. God bless you. God be with you. Remain blessed. Remain alive. Remain well. Remain satisfied. In Jesus' name. Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa se ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo hun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti iwa yan fe je ki ami e ko nituma o ti mo nwi ni pe omira kan soso ton daye re lamu loruko Jesu ogun orun ma lu pa loruko Jesu ma tuni ga paya o se ma ni agbara aran mi si oni ti o ba le di amore lati si ame egbo mo ni omiran ti aran si aye re loruko Jesu angeli apanirun o ma konu won loruko Jesu ya ki ororun e ko wa lowo e tori pe a ma fi ami ogo si ara re o lati bori ogun ni mo wi loruko Oluwa to daye ati orun mo ne alagbara to lo ni koja si ara ogo loruko Jesu ogun awon a konu won amen adura Jesu Oluwa wa amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Golden Church Land of Reality ti olujo wa ni Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. Olorun Mustafa lo mu mi se bi oba. Ti agbara ti Jesu ti ma se apostu SMO Mustafa se. Badagri la ri kan ba yi o. Lati ojo Monday 14 ni Friday 18 June. Na Olorun yo fi ma bi awon eyan re wo. Pelu aye agbara itusile oju ese. Akuri Badagri mega ku se di. Divine eh. Iranlowo la toke. Iwo na wa ni ri ba awon eyan se gba itusile. Labe ifami oruyan lo lori Baba Sebi Oba. Iwo ni Jesu fe be wo. O fe yonda ri ti Badagri fun o. Ma wora re re. Wa wo jakadi pelu ogun aye re ninu adua ko dominira. Pelu agbara Olorun to fo. Ninu aye Baba Sebi Oba. Apostle SMO Mustafa JP. Pelu opo re ti Olorun alaye atawon lori emi. 77 Marina Road. Gao Jati. Apostle Sian Esther. Close to Abakoro Palace. Badagri Lagos. Lati ma pade lago merin irole lojojumo. Lati Monday 14. The Friday. 18 June. Iwo na wa dapo ma wa le ikajo Sebi Oba. Emi awon woli agbara ni Israeli mo soro bi ko Olorun alaye gbogbo eni to ngbo mi emi o mo ani agbara ti won ran lati oju ala to wa dide lati yo lenu
loruko Jesus o ma danu so won Jesus oluwa wa amen e ka bo si abalala ah nitori akoko wa le de evangelist ba mi wodo yin alawo lo wa nbe baba woli eh o iranse ni ohun la la wi pe ohun ranso fun eniyan ni oju orun igba to run aso na fun eni na o dara lara e koda eni na feran re gidigidi aha o si fun ni number re wi pe ko ma pe ohun si aha iya lenu ni wi pe ngba to ji soju aye o ranti number na o wa da number na o pe number na o si je obirin lo gbe o ni eyi oye ohun to estumo e fo ohun ti alaye so fun ni pe eni kan be to ma je wi pe ohun lo ma je atona ase yori e o da so fun owo oro kan ni oro niyan o ma se oro kan ipase loro yen o ti wa o ma je dalare fun eni na to ma je ran lowo fun eni na inu eni na adun tori na yo je olore fun iranse na nitori na gbogbo re ti ba nbe lowo lati fun eniyan lenu jo meta ise tori pe yo ja anfani fun iwo ni ikeyin loruko Jesu ogun aye o le bori e amen ah arakun ba mi wodo yin kilo wa nbe apostle eh ranse so gbo iya oko ohun to ti ku ti pe lati bi ogun odun seyin o ru eba ati awon omo wewe ati ohun somo ti o si je asamu ati kekere ni o ti mo jenu samu samu gbogbo won na joko ti ebe ati wedu to da ti won si nje alare o ku itumo ohun ti ala yen so fun ni pe iya oko re to ku to ti ku ti pe ti pe ohun lo wa ro eba ti gbogbo won je yen ni pe iya ye ti fi nkan kan sile ti won ti je iya itan won ti nje lowo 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 ki gbogbo won parapo kan gbadua ogun tin tara aye ja won kogun yen o le wole loruko Jesu ogun aye o ne bori wa amen lede evangelist mo ngbo yin baba woli eleyin ni ohun la la wi pe ohun ati egbon ohun awon ja ni oju ala sugbon baba ohun joko ko si so oro kankan sugbon baba ohun to joko yi baba yi ti ku ti pe nigba to tun di elekeji awon tun ri pe ohun ati egbon ohun yi awon nja sugbon baba yi o soro sibe be ni ohun taji eyi ni la npe ni ejibikuluji ekende ati ekeji to dabi re baba to ti ku yi ko to di pe o ku nkan kan ye ko ti se lara awon omo yen ti o se in ti o se yi o fe ma fa ede ayede laarin awon omo won nitori na eje ka parapo kan gbadua fun ife ki won gbadua fun ife ki won de lo psalm ife psalm 45 kan fi ya mi si mo ki ogun won mu loruko Jesu ogun ya wole amen alagba asi lori ofe ati bu alaka si apostle se won ni ile olore ki ijo tan ti ka ki ijo ku o iranse ri pe owo kan fe ta ofo mo hun sugbon bo se fe ta bayi lo n ba taji o fe ta ofa mo o ba taji ah ota to koro ti wa legbe ko ete ni lo kia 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 psalm 91 ko ka nigba meje si omi ko fo mi yen we ko a ma sora fo awon to yika to be lu pe awon ti se wa aarin ara wa na ni won wa won gbadua loruko Jesu won to ngbo mi ye gbogbo plan o ta loju ala ti loju iran e je Jesu o ya ko pare ara anu gba Jesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se bi gbe oga se bi oba emi awon woli agbara ni sweli oluwa mo gbe oju mi si ori oke won ni lati bere fun iranlowo fun awon ayanfe re ti won gbo mi oluwa je ki ose yi ko je ose iyanu loruko Jesu oluwa se be amen aye re ma fo amen Jesu oluwa wa amen mo gbagbe pe awon oro ase ti mo njade mo se se agbara but ki lo de ti awon kan wa ti won ti ni testimony ki lo nda won duo ti testimony ti won ti o ti sele ta lo wa ni di oro re o ye ko omo ni testimony mo testimony eri ma eri ye ko ma sele no affect your wo mi rabo eyin eyan mura dada affect your wo mi rabo o gbodo ni agbara o se gbodo le gan yes e ba gbo mi dada gbogbo ite wa ni Facebook e ba mi share program eleyi ni igba meje meje mo fe se program ojo meje o de ma ni agbara kai everybody ka bo ajari mo pani ase gbogbo owo ti ma da owo loruko Jesu te Nazareti owo yen ma gbina amen bo se si e nigba meje egbe wo awon groups e invite awon ore yin
Benny, o ma ni agbara ani ogbodo dide ogbodo ni eto ba yi pe enikan gbadura ti e ri o ba ti sele to ba di wi pe o gbadura kakakiya nu o sele nigba to gbadura to le ti nkan to le to wa sele si o o ye ko gbo pe omiran kan belegbe re a fe deal pelu awon omiran ye gba mi dada iwo ni ko mura ani mo setan mo se kino mo setan. Oh my God! Egbo mi dada, gbogbo omiran ti aye ranti o loruko Jesu orun ma wo won pale loruko Jesu. E ja jo determine pe a fe segun. Beyan ba ti pinu bo fe segun, o ma segun na ni. Beni, o so se ni mo ma so tele fun ose toto. Ojojumo ni mo ma so tele fun ojojumo. Tori pe Bibeli wi pe buburu ojo to fun ojo ka fi adura ara igba pada. Iyan lo je pe agboro ma gbadura ni igba gbogbo lai semi ati lai sare awon omiran ti mo da awon eyan duro omiran po ti mo yu awon eyan lenu. Number 1, omiran ma wa fun eni kokan, omiran ma wa fun idile, omiran ma wa fun iran, omiran ma wa fun ilu, omiran ma wa fun ipele, omiran ma wa fun orile ede. Now, ti o miran kan ba wa fun irajo re to ba ti segun e o ti le la lafia. Da video miran meta lori a ma so nipa e ko to di po se pari a ma so nipa e mo fe tu yebe yebe ko le mo ko nilu adua. So ri o miran meta to yu aye lenu eyo kan lo ko segun nigbati o ko ma ja ogun akoko pelu gualati wala tori ye ki se omiraka ni ya re bi o a ma tu to ba ya igba to to segun gbogbo won nigba na ni ijoba re ati aye re to ni alaafia ti o de logo mo lati ojo na omiran aye re loruko Jesu orun ma wo pa e loruko Jesu. Amen. Si e setan a fe lo wo lu adua oro a ma jade wa ma grab e ase a ma jade wa ma grab e gbo mi dada ti ala ti awon alagbara ba nsoro ke ba nsoro ni oju ija awon ole to wa nbe ero agba won e gbo mi dada to ba le gbadua igi le da lokoko para ile aja le je ko pero ona jabo ana yado gbogbo eni ba gbo mi to ba gbagbo omiran to lo ni leri loruko Jesu orun ma dana so. Amen. Oh let the evangelist e ba mi lo sinu wo Genesis yen e wo ori kefa e ka ise kerin Genesis ori kefa ese kerin e ka kilowi awon omiran wa ni aye. Yes. Ni ojo won ni. Aha. Ati leyin eyin ni pelu. Nigba ti awon omo Olorun wole to awon omobirin eniyan lo. Yes. Ti won si bimo fun won. Awon na ni o di akoni. Awon lo di akoni, awon lo di akoni saye loni awon omiran ye. Iran won ti nbe ni aye. Iran won wa ni aye lati igbani. Won de nbe di siseye. Awon omiran wa ye lasan ko ni won. Wa de ri pe awon miran ye ko ba wo the way to fi wa si aye wa mo pe ke se lasan ni awon miran ye ni omiran se soro pa ti o ba pe awon orun lati ran lowo omiran o ma ni agbara pupo omiran kan soso gbe lati o de de gbogbo awon mensually mo enu palapala pata won de wa nbe for many days won le kuro nbe omiran kan soso bene garwa da buja gbogbo eni ba gba pe sabe omiran ti yu emi ati iwo lenu loruko Jesu orun ma wo pale loruko Jesu. Amen. Orun ma wo pale. Amen. Orun ma wo pale. Amen. O ku gbolo nbe. Yes. Ti o wa ni igbani awon okunrin olokiki. Awon okunrin olokiki. Yes. E ba mi lo si iwe numeri ori ketala e ka ese 33 mo fe so nipa omiran a de gbodo wa solution si omiran. Awon omiran won yi oniruuru ona ni won ma nwa ewo e ma missi program ye o ma ni agbara ko se missi rarararara nitori pe program o se yi o je akanse mo de mo pe eni to ran mi ni se loruko Jesu o ma bi aye re wo. Amen. Iwe numeri ori ketala ese 33 kilowi ati nibe ni awa gbe ri awon omiran e ma gbo ti awon omiran won yi won le de bi pe tu wa ba dide lati hale mo to ba je ake eniyan to ba je akoni ninu emi
won fi beru ati paya won fi de omole to je pe ati dide abi ati nlo a de di beru nitori pe awon omiran won yi won ma tobi ju eniyan lo yes awon omo anaki awon omo anaki ti o ti nu awon omiran wa awa si dabi elenga ni oju ara wa won ni awon dabi elenga bi elenga ni oju ara won ijo to ba ti ri ara re bi omo kekere si ota re ojo to ba ti ri ota re bi omiran toju olo ni ojo na o ti bere si sego o gbodo beru omiran ati ota ti halemo iwo ni o gba kikenu eya jesu ti se kinu eya juda ko wo inu re Titi niwe ya juda ti se jesu ba ti wo inu re wa kuro ni eniyan lasan kini unyan lo ma so di alagbara ta mu ko le bori omiran ha inu mi ma n dun nigba ti n ba n ka itan dafidi e gbo ni o ni goya lati yi iyan akoni yi iyan jagunjagun yi o ni yo dabi okan ninu awon kini o ti o dide to de wo agbo eran nigba ti o gba lenu e won lo dide su won lo gba iwo gba e mo won lo de du o de pa o gba iwo gba e mo iro gba kini o ni o de du o de pa kini o eya juda agura banu kaba ene kan gba mi bayi mo pe kini o eya juda lati gbe owo ki wo ko kuro leya lasan omiran tin da olamu ti o je ko leri ye loruko jesu pere pere ogun ora fire wo ma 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 fire sare gbadu abi to wa omiran aye mi o omiran aye mi o olorun e ba mi fire pere pere o ya gbo o jesu o to jesu o to jesu amen power badaka mo seria yes aha demi wa ye mi oya oh god fire jesus oluwa wa won ma gba o se ma le loruko jesus wa di ominira engineer je ka gbo ere ka to wonu adua ilo jasi ewi ati biti e ti npe oruko mi ni Motrayo Lawan Latin America. Latin America. Kini to lu wa se fun yin? O dupe lowo Olorun pe baba n se bi oba tori bi mo se n tele won oju oti mi. O nsegun fun mi mo de ri anugba. Ni nkan bi 2017-18. Awon kan gba mi to je pe won gba owo lowo mi repete ni Niger. Eniyan nu fe fe mi ni ti mo de ti mo lo ba mama mi. Mo ba ti mo wa sin si Niger ni 2016. Eniyan lo mo sapa mi se nkan gbogbo owo ti mo sako to ti pa mi so lo bi 8 million. Wow. 2009 on iye mi si. So we mo de se doro yen si o sa mo ke ma treat eyan kankan. But la mo sa gbo koko nbe yen. But ni odun to koja isasiko ti mo wa mo dupe lowo Olorun toro tun ba ni ra le owo leyin o sinu bi 8 million yen to je pe gba ti ma wa de ko ra nkankan to ni bile to mo wa buru mi lo but odun to koja mo du ko Olorun pe baba se bi oba ori mo ra ile plot meji no mo se sawo plot meji yen to tun pa ko si fun mi mo sawo mi meteta mo ki se sawo yen to tun pe mi ni side Bejuleki be yen koja Bejuleki die so ba tun se pe mi ni isun pe ah ori one plot kan even gan one bedroom self contained o ti wa lori yen pe mama to ni omo mama yen na won se ki mama yen ma dagbe omo mama yen so do pa fe ta ibe yen a sa pe ni si so mo dupe lowo Olorun pe ibe yen na o tun bo si o ku die ki sowo yen pa mo ni gbe ni ja kan but mo ni gbagbo lagba ope lai pe lai jina ma a sowo yen na to tori mo ti ko so ko ja lai ji hallelujah so ọpẹ mi ni Olúwa kò ṣòro àṣepinnu ayé mi hallelujah Olorun ṣeun mo gbàdúrà lórúkọ Jésù ẹni tó dá àkólọ rẹ padà lórúkọ Jésù ó yá kó ṣe àṣeyọrí lórúkọ Jésù mo wá gbàdúrà àwọn eré tẹ tó ń retí lórúkọ Jésù ó máa tẹ ọ lọ́wọ́ lórúkọ Jésù wàá dẹni ìgbéga
gbogbo ba gboro eri to ba gbagbo ni oruko Jesu akolo won orun ada pada fun won amen Jesu oluwa wa ilo jasi ewi ewi oruko yin ati bi te tin pe oruko mi ni Mr. Samu Oso lati igberigbe igberigbe state wo niye ni onda kimelewa sa onda isurudu sa okay god bless you kini to luwa se fun yin daddy nko to luwa se fun nko ya lenu ni sa o ni ati kasiri kasiri aloli alafa aloli olisegun gbogbo e won sa won ni kawo wa baba ni ko ti mu wa ti gba ko oluwa nbe sa ni pe won ni kawo bi 40,000 wa se nbo sa 40,000 sa a sari ṣugbọn le nko wa ni won ma se program ko pe baba se bi oba pe ka ma se baba ma ni ka gbo mi si bi kan baba a ma se ba yin se program ni e sa baba oluwa ti gba ko sosa omo ti wa lala si asa a mu dupe oluwa baba o so omo yen sick tele ni no ma ako fit okay ta mo ta de ti sari kiri ti je pe se mo ko ta won yan ni ka mu wa ka mi wure wa a wa ri pe were ni l'olorun se fun wa sa o je nkan to ya wa lenu sa ta gba pe yes oluwa nbe oluwa se joba nu bi sa ye wa a dupe mo gbadura fun omo yen ogun to seye ko ni gbere ma loruko Jesu amen Jesu olorun ko laye e koja eyin gan keri ya loruko Jesu gbogbo en tin gboro eri to ba ti gbagbo olorun kan na yo yaye won lenu loruko Jesu iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe ehe mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi lati gbo mi lowo lowo loruko Jesu gbogbo mi ran aye re to yo aye re lenu to yo ise re lenu loruko Jesu orun bi won wo agbara ti o je ki o dide agbara to nja yan bo ni korita ogo to nbe ni idile baba re idile iya re loruko Jesu orun se won wole o ti ri be ni oruko Jesu ti sa agbara wa amen e ba mi sare korin kete kete ta ni mo gbe omo agun ta ni mo ra Tale ni na to yo mi lenu Ogun orun ba wa se fun won Oya kese kese Tani agbe ni Nigeria na agun ta tani ara Tale ni na to yo Nigeria lenu Edumare ba wa se fun won Bo gbadura loruko Jesu gbogbo eda to yo Nigeria lenu loruko Jesu orun wa se fun won amen e sare pariwo olorun mi o ta lo yo idile mi lenu ta lo yo ko mi lenu ta lo yo omo mi lenu ta lo yo ise mi lenu olu oba mi yo won lenu sara duwa Jesu oruko Jesu oruko Jesu mi mi mo ayeraye ta lo yo mi lenu to yo omo mi lenu to yo ko mi lenu olu oba mi wa sa fun olu wa sa fun wa Ora ba nwa se fun won Ora ba nwa se fun won eni to yo mlanu to yo mo mlanu to yo ko mlanu to yo se mi lo lo nwa se fun won mi oruko Jesu ti solo wa mama baba sare pariwo tani golaya ti aye mi to yo aye mi lenu to mi aye mi olorun baba se bi obo ona ba nwa wonu le sara duwa oruko Jesu oruko Jesu mi mi mo aye aye tani golaya ti aye mi to yo ko lenu ona yo lenu yo lenu yo lenu ona iwo wonu le ona bi won wa ona bi won wa ona bi won wa ona bi won wa ni oruko Jesu ki ti oluwa wa mo gbadura fun gbogbo eda to gbagbo omi ran aye re loruko Jesu orun ta lafa alagbara to dide ogun si aye re ti o je ki aye re o ni tumo loruko Jesu orun yo won lenu to ba le sami meje pelu ifosoke mama baba onku si sa to lafani lati wo mi lati gbo mi omi ran aye re loruko Jesu orun bi won wo amen amen loruko Jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je ogun aye le
ogun orun ja o emi orun da bobo mi ogun aye le ogun aye le ogun orun ja o emi orun da bobo mi ogun aye le ogun aye le ogun orun ja o emi orun da bobo mi ogun aye le ogun aye le ogun orun ja o emi orun da bobo mi ogun aye le bi o ba gbagbo mo pe ogun olorun mo pe ogun olorun mo pe ogun olorun oya ko gbeja re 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 aye re ma fo lu adura jesu oluwa wa amen bo mo pe olorun to da aye ati orun o ma gbeja re ja loruko jesu amen aye re de ma fo lagbara olorun loni ani loni ni program laye ma bere ni padagri ni ilu eko ibo la o ti pade ni ago merin lone ni role o na ni number 77 marina road ganho ni jetty opposite and next church ne very close to oba accra palace ibe gangan ni oba badagri ibe gangan in fact very close to that place feed yen to be constant ti o mo be ni jetty ja jo pade nbe ka jo gbadura gbo mi dada o mi ran kan be laye re ti o fe kile ri o se iwo ni ko mura ko di amore ko dede da fun yan ninu adura ati igbiyanju ni eniyan se nbori oluwa lo ran mi lekan yi si ilu badagri egbo ibi kibi ti o ba wa ja pade ni irole matuara baruha mo pani ase gbogbo alagbara to ba ndide lati yo lenu loruko jesu orun ba ba wi loruko jesu gbogbo ilu to wa ni agbegbe badagri patapata eje parapo niro le kajo gbadura owo olorun ni ati agbara re ojo mi ra ma lu ojo marun gbako la ma lu ni badagri tori awon ise nla ti oluwa palase gbogbo re pata ni ani lati se gbogbo awon program yi o ma se si agbara ninu aye re awon program yi ko de di awon program ti ri badan lowo aran mi gbogbo ene ba gbagbo mo kede si aye re loruko jesu aye re ma fo wari anuba jesu oluwa wa amen kon number sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message yes sori eleyi 080 820 8888 loruko jesu oro ra dayo amen tolorun ba fi si olokan lati se oko fun ise iranse yi abo fe furugbe o fe se idamewa re ko number isele 3032670285 mustafa solomon moses do ma gbejade ni fourth bank loruko jesu ni mo gbadura gbogbo alagbara ti ba ndide to ba lo fe yo lenu loruko jesu orun ma ba won loruko jesu wari anugba mura o awon program o se ma lagbara o ma se kini o ma ni agbara o mira kan be ti yo lenu mo de mo wi pe to ran mi ni se o ma mu obori e loruko jesu mo ni wa bori e eyin olojo bi oni ati eyin te se wedding anniversary mo gbadura ni oruko oluwa lekun anu re o ma si loruko jesu obo kogun ni bori e wa leke sa o de ma dara fun o mo gbadura wa ri anugba apere gbagbo yen ni mo ya si bimo mo de ya ororo yen si mimo ororo ti be ni owo re yen mo ro ina olorun ati agbara re ase re ojurere re anu re ati abo sinu ororo yen loruko jesu oya ko sokale oluwa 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 sokale ororo yen ti yi pada o di eje jesu amen matola bakari bi unbe sibia mo wu loruko oluwa to daye ati orun gbogbo to ba lo bi apere igbagbo loni mo ya si bi mo pelu oruko oluwa ni oruko ni oruko ya si mo o ma se se ame o ma se mura da o ma se tusile o ma se se abo lorun gbo adura be no ma re jesu oluwa wa amen o ma fi ororo yen anoint ara e fi yara re si bi mo anoint bi se anoint mo to e fo kan bale ni nigeria yi
won mo pe en ton da aye ati orun o ma si si agbara ma gbagbe o ni iranse mi eyin mi logo fun ojo meje pako a de ti se leyin gba ta ti se e dure fowo leran e wo ti oluwaye se ni oruko jesu mo gbadura alaafia ma joba amen alaafia ma joba alaafia ma joba gbogbo ore ajure lose pata oruko pa mo o lori o bore ogun oni ja o ogun oni ja o ogun oni bori e iwo lo ma leke ogun o de bori be ni yori wa de se bi oba jesu oluwa wa amen koju senikan so fun pe ni dogo le ri kan.